kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayín di mínísítà Ọlọ́run báyìí kí ló dé tẹ́ ẹ fẹ́ di PA Ọlọ́run ẹ̀yin yìí náà lẹ fara ní àwọn oníṣẹ̀ṣe tí wọ́n fi dìde ẹ̀yin lẹ bú wọn ẹ̀yin lẹ tọ́ wọn àmọ́ àwọn tí wọ́n jẹ́ ọ̀gá tí wọ́n tọ́ wọn wọ́n ti gborí pamọ́ ẹ̀yin yìí náà lẹ lọ tọ́ àwọn ẹlẹ́sìn Christianity ẹ̀yin yìí náà ní kò sí ẹ̀sìn tí ò sí àwọn èèyàn fake bẹ́ẹ̀ kò sí ẹ̀sìn tọmọ tán láyé Ọlọ́run tí dá ẹ̀sìn náà ẹ̀sìn lọ́mọ àwọn tí wọ́n ń sìn wọn lè mọ́ tán wọ́n gba àwọn ìran Murphy tí ẹkún bẹ lára wọn àti wọn ń dákún ẹkún wọn ẹ wá fẹ́ sọ Islam di wicked religion ààrẹ ẹni ká máa sọ yìí pé àwọn ẹlẹ́sìn kiri yóò ní wọn o ẹbọ ni wọn o ẹ má jẹun wọn o gbogbo ọjọ́ ayé tó ń lò Monday to Sunday wọn à sọ fún ẹ kọjú ẹbọ ni ẹ má ṣe bá wọn kú òkú ẹ fílẹ̀ kí ni tiẹ̀ tó ń tú díẹ̀ wò bàbá wa láàfin Ọ̀yọ́ tí wọ́n papòdà àjọ kírun ni fídíò bí tá a ti jọ ń kírun pọ̀ ọ́n kásámú ń gbàwẹ̀ ń yọ zàká ó lọ sí ájì gbogbo nítorí ó ṣe òun àtọ́lọ́run ló kù tí Ọlọ́run dá kì í ṣe ìdájọ́ èèyàn mọ́ kódà bó jókòó kèfèrí Ànábì ló gbọ́dọ̀ ṣe pé sallallahu alaihi wasallam bó jẹ́ òkú kèfèrí ká tó wá sọ Murphy Afolabi tá à ń rí àwọn ẹ̀rí pé ó kírun tá à ń rí àwọn ẹ̀rí pé ó gbààwẹ̀ ìjọba Tinubu ní ń bọ̀ yìí ìran Haúsá wọ́n plan kẹ́nikẹ́ni tá a máa rí lọ́dọ̀ Tinubu wọ́n ti gbé àjẹ́ndà wọn kalẹ̀ ìran Ìgbò bí wọ́n ṣe bá fa wàhálà tó wọ́n ti lájẹ́ndà tiwọn ìran Yorùbá ta ní ọkà àjẹ́ndà Yorùbá à ń bẹ́ẹ̀ bí a ti ń fẹ̀sìn ṣépè fúnra wa. tẹ́ bá rí mùsùlùmí tí bá ń gbé mùsùlùmí ọmọ tí bá ń gbé ìran Yorùbá ẹgbẹ́ rẹ̀ tẹ́ ẹjọ́ ń sọ èdè kan náà ní this 21st century ìwà ìlàjú tó ga ni àwa láti bú ẹnì kankan wallahi bẹ̀tà wá láti sọ tí ó sọ wá dọ̀kan àwa láti sọ tí ó mú ìfẹ́ padà sáàrin ara wa ìran Yorùbá àwa níbi àti ń jà sọ̀rọ̀ ẹ̀sìn ìran Yorùbá ní sẹ́ńtúrì tó ń tí a ti ń predict pé a time is coming tẹ́sìn ò ní sí mọ́ tó yẹ káwọ ẹlẹ́sìn ká múra sí pé bó láṣẹ kó àwọn ọmọ wa lẹ́sìn gidi tí ẹ̀sìn wa ò fi ní parẹ́ ìwọ̀nba àwa tá a kù níbẹ̀ àwa ló kù tá a wá di fìtínà sáyé àwọn ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá a lè dá ordinary báyìí a lè dá sí ordinary báyìí bó ṣe kéré mọ́ ordinary fóònù a dá sí bọ́tìn tó wà lórí fóònù táǹtẹ̀ a dá sí àwọn tí wọn ò gbà pọ́lọ̀ ń bẹ àwọn ni wọ́n ṣe fóònù majority ẹni tó ṣe tí wọ́n ṣe internet àtàwọn tí wọ́n ṣe fóònù majority wọn ò gbà pọ́lọ̀ ń bẹ àwa tá a wá ṣe kankan orí ẹ̀ àti dorí internet à ń ṣe bí ẹni pé àwa gangan ní gbàkejì Ọlọ́run à ń ṣe bí ẹni pé àwa gangan lọ́lọ́run gbé gbogbo ẹ̀ lé lọ à ń ṣe bí ẹni pé bí ọba sí ìwà kò lè sí ayé kan nínú nǹkan tí ń bà mí lẹ́rù ìjọba Tinubu ní ń bọ̀ yìí ìran Haúsá wọ́n plan kẹ́nikẹ́ni tá a máa rí lọ́dọ̀ Tinubu wọ́n ti gbé àjẹ́ndà wọn kalẹ̀ ìran Ìgbò bí wọ́n ṣe bá fa wàhálà tó wọ́n ti lájẹ́ndà tiwọn ìran Yorùbá ta ní ọkà àjẹ́ndà Yorùbá à ń bẹ́ẹ̀ bí a ti ń fẹ̀sìn ṣépè fúnra wa mùsùlùmí ń bá oníṣẹ̀ṣe jà mùsùlùmí ń bá ẹlẹ́sìn Christianity jà Christian ń bá mùsùlùmí jà oníṣẹ̀ṣe ń bá mùsùlùmí jà nígbà tí Tinubu bá dórí ipò progress ni ó bá lọ́dọ̀ àwọn ilẹ̀ Haúsá pé kí ni progress tá a lè ṣe lọ́dọ̀ tí progress ni ó dé bá lọ́dọ̀ àwọn Ìgbò kí ni tẹ́ ẹ fẹ́ tara yóò fi balẹ̀ nílẹ̀ Yorùbá problem àkọ́kọ́ tá a gbé pàdé Tinubu ni pé bó ló ṣe yanjú ọ̀rọ̀ wàhálà ẹ̀sìn tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kò wá sí tí ń bẹ̀ ń bẹ̀ olè labádébẹ̀ jìbìtì labádébẹ̀ àìníṣẹ́lọ́ labádébẹ̀ mùnáfìkì labádébẹ̀ bálejò méjì bá bá ọ bá dánwò méjì bá pàdé ó máa ń dá kéèyàn pìrìvà àdánwò kan sí àdánwò kejì ọwọ́ aláyé méjì wá bá ọ láyé Ọlọ́run ní jẹ́ kán bá wa mùnáfìkì ló wọ́n bá ọ lálejò olè náà wá ló wọ́n bá ọ lálejò amúrọ̀bà wọ́n wá ní kò mú kan ọmọ ìyá mi ó bẹ́tà kó mú amúrọ̀bà ju kó mú alábòsí ẹ̀sìn lọ ó bẹ́tà kó mú amúrọ̀bà ju kó mú oníjàjẹ́ alájẹsẹ́ tó jẹ́ pé tí ń jẹ ní ń wá ẹni tí bá ń wá tí ó jẹ wallahi ó lè da yerúkọ tó dọ̀rùn
amrọ̀bà tọwọ́lé yóò jí ọ ní property yóò sì bá tiẹ̀ lọ tọ́lọ́wọ̀n bá ní kọ́pa ọ́ ọba tiẹ̀ lọ́nu ó lè má yàbí ọwọ́ àmọ́ láyé àmọ́ oníjàjẹ́ alábòsí mùnáfìkì tọwọ́lé rẹ kò wá kó property nìkan o ó wá kó ẹ̀mí rẹ bọ́ bá pa ẹ̀mí kan tán tó lọ kò kú ń bẹ atúntẹ̀lú síbẹ̀. àwa mùsùlùmí ayé kí ló ń ṣe wá kí ló dé tí gbogbo ẹ̀ dàrú tó báyìí ó bà mí nínú jẹ́ lórí ikú Murphy Afolabi nígbà tí mo rí táwọn kan jáde tí wọ́n ń pé a ní ṣàdúrà fún ẹ o àmọ́ inú mi dùn ẹni tó yẹ kó lídìí ẹni tó dá sílẹ̀ tó dá múná àjù yẹn sílẹ̀ pé kásépè lókù òun náà ti dọ́gbọ́n reverse nítorí reason mẹ́ta tí mi ní sọ lórí íńtánẹ́ẹ̀tì. kódà bó jókòó kèfèrí Ànábì ló gbọ́dọ̀ ṣépè fún. Sallallahu alayhi wa sallam. bó jẹ́ òkú kèfèrí ká tó wá sọ Murphy Afolabi tá à ń rí àwọn ẹ̀rí pé ó kírun tá à ń rí àwọn ẹ̀rí pé ó gbààwẹ̀ kí ni tiẹ̀ tó ń tú díẹ̀ wò. bàbá wa láàfin Ọ̀yọ́ tí wọ́n papòdà àjọ kírun ni fídíò bí tá a ti jọ ń kírun pọ̀ ọ̀n kásámú ń gbààwẹ̀ ń yọ zàká ó lọ sí ájì gbogbo nítorí ó ṣe òun àtọlọ́run ló kù tí Ọlọ́run dá kì í ṣe ìdájọ́ èèyàn mọ́ ó kọjá àdájọ́ èèyàn ká tó wá sọ Murphy Afolabi. wọ́n gbé òkú kẹkọjá Ànábì wà pẹ̀lú àwọn sàhábà. Sallallahu alayhi wa sallam. bí Ànábì ṣe rí pé ń gbé òkú yẹn bọ̀ òkú kì í sọ̀kú mùsùlùmí òkú ẹlẹ́sìn míì ni. Ànábì dìde lórí ìdúró gbogbo sàhábà dìde àwọn companions wọ́n dìde pẹ̀lú Ànábì nígbà wọ́n gbókù kọjá tán wọ́n wá bí Ànábì léèrè pé Ànábì bó ló ṣe jẹ́ ẹni tẹ́ ń gbé lọ yóò kírun rí kì í ṣe mùsùlùmí. Ànábì ní alaysat nafsan, is it not a human being? Is it not one of the creator of Almighty Allah? Ṣé kì í ṣe ẹ̀dá Ọlọ́run ni sẹ́mi tí ń bẹ lára tiẹ̀ kọ́ ló wà lára ẹ̀ ni ẹ̀sìn torí ó sìn ènìyàn ni ẹ̀mí tó wà lára ẹ̀ ló bọ́ yẹn ẹ káànú ẹ̀ pẹ́ mi bọ́ lára ẹ̀ ẹ fi yókù lẹ̀ síwájú Ọlọ́run. tó bá jẹ́ pé irọ́ ni àdìsí tí mo wí jáde kọ̀ wájà. ẹ má máa bú òkú tó bá ti kú ẹ yé yẹ̀yẹ́ òkú tó bá ti kú ó jókòó mùsùlùmí ó jókòó kírísítẹ́nì ó jókòó oníṣẹ̀ṣe ẹ má bú òkú ó ti parí iṣẹ́ tiẹ̀. Kọjá àfúdó ìlànà kọ́dàmú. gbogbo ń tó ṣe láyé ó ti wà níbi títí ń jẹ́jọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀ ṣàánú ẹ̀ ó ń jẹ́jọ́ lọ́wọ́ ni. Ànábì ní gbogbo àwọn fámìlì ẹ̀ lẹ́ ń fara ni ẹ ń pa fámìlì ẹ̀ lẹ́kùn ni ẹ ń pa fámìlì ẹ̀ lẹ́kùn ni ẹ má ṣe bá wọn bú òkú ẹ fílẹ̀. bó bá jẹ́ kèfèrí jù bẹ́ẹ̀ Ànábì ní ẹ má ṣe bá wọn bú òkú ẹ dákun gbogbo wọ̀nranwọ̀nran tí wọ́n gbé jáde yìí àtẹni tó jẹ́ foundation rú wọ̀nranwọ̀nran yẹn tí wọ́n gbé jáde yìí ẹ dákun ǹjẹ́ assurance wà pé tá a bá múra dáadáa àwọn ọmọ Murphy Afolabi ọ̀fẹ́ sí Islam wọn báyìí. ṣé ẹ mọ̀ pé ọwọ́ àlẹ́ ṣàdúrà fún ọ àwọn òdodo ọ̀rọ̀ kan bẹ tó bá tiẹ̀ bó bá tiẹ̀ jódodo tó dẹ̀ fẹ́ sọ ó ní time. ara ẹni ká máa sọ yìí pé àwọn ẹlẹ́sìn kiri yóò ní wọ́n o ẹbọ ni wọ́n o ẹ má jẹun wọn o gbogbo ọjọ́ ayé tó ń lò Monday to Sunday wọ́n á sọ fún ẹ kọjọ́ ẹbọ ni lọ wò dáadáa Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday ẹbọ ni a fi sọ náà January, February ẹbọ ni majority ẹ kò yé ẹni ṣé wọ́n tún ń ṣẹbọ yẹn nísìnyí wọ́n á ṣe mà tó bá ní wọ́n sì ń ṣẹbọ ni lẹ́yìn ìgbà tí Ànábì Ibrahim kọ́ Kaaba tán tó ṣe Islam ń bẹ tó ṣe lọ́hùn ń bẹ nígbà Ànábì Ibrahim lọ ibi àṣẹ ẹbọ nínú Kaaba káwá ní gbogbo ẹni tí bá lọ sí hajj nísìnyí ẹbọ ló lọ sí rárá ìyẹn ti lọ níwọ̀n ìgbà tí wọn ò ti ṣe mọ́ ìyẹn ti lọ mùsùlùmí ra chọ́ọ̀chì ní ó ra chọ́ọ̀chì wọn ta ó wá sọ di mọ́sálásí ẹnìkan wá ní gbogbo ẹni tí bá ń kírun bẹ̀ Christians ni no ìyẹn ti kúrò níbẹ̀ tó bá dẹ̀ fẹ́ ágìw rẹ̀ má lo January February mọ́ ní Nàìjíríà tó wà yìí kó o wo bí gbogbo nǹkan ṣe dàrú ẹ gbọ́dọ̀ jẹun wọn ẹ má jẹun ẹlẹ́sìn Christianity Quran chapter 5 verse 5 Ọlọ́run ni ó jẹun wọn kí ni tiẹ̀ ti jẹ́ ọdún ẹbọ nìyẹn kí ni tiẹ̀ ti jẹ́ so fẹ́ mẹ́sẹ̀njà Nábì lọ ni
so fẹ́ mẹ̀sìn jọ lọ́hùn lọ ni kí ló dé kí ló lè lára wa tó báyìí àwa ń ba àwọn ìran Murphy tí ẹkún ń bẹ lára wọn àtúwá ń dákún ẹkún wọn ẹ wá fẹ́ sọ Islam di wicked religion ọ̀rọ̀ ikú máa ní ikú èèyàn kú kí màá sẹ́ni kí o tún padà wá náà star nù ràn kan ni Murphy Afolabi star nù gúrùpù kan ni Murphy Afolabi star nù ìdílé kan ni star hero ní fáwọn ọmọ ẹ̀ hero ní fún ìyàwó ẹ̀ hero ní fáwọn ọ̀rẹ́ ẹ̀ irú ẹnìyẹn ló wá jáde láyé kódà bí ò jẹ́ star tí ò jẹ́ hero ló wá ń sọ pé a ní ṣàdúrà fún nítorí pé kò kírun kò sí ẹ̀sìn tí ò sí àwọn èèyàn fake ń bẹ kò sí ẹ̀sìn tọmọ tán láyé Ọlọ́run tí ì dá ẹ̀sìn náà ẹ̀sìn lọ́mọ àwọn tí wọ́n ń sìn wọn lè mọ́ tán níbo ló ti fẹ́ rí ó mọ̀ yí pé alátẹ tó bá to igbá sílẹ̀ ó lọ wo àwọn alátẹ tọ́jà rẹ̀ bá ga tó kan sánmọ̀ fake páálí empty carton ni ló fi páàkì ẹ̀ lábẹ́ ẹ̀ àwọn fake èèyàn ń bẹ tẹ́ fi mọ́ páàkì ẹ̀ bólóṣèlú bá ń ṣe campaign ó mọ̀ pé àwọn èèyàn líle ni wọ́n kó sálẹ̀ tí wọ́n mọ̀ fagbó ni wọ́n fa àwọn náà páàkì campaign wọn ni àṣìṣọ́ ọ̀rọ̀ ní kí mùsùlùmí máa sọ yìí pé ọkọ̀ Islam ti kún ẹni tí ó wọ gan wáyé ni anábì tó lẹ́sìn gan wí bẹ́ẹ̀ tí ti jẹ́ tẹ̀lé èèyàn kúrò nínú ẹ̀sìn ẹ wá pa ìran Murphy Afolabi ẹ tún pa wọ́n lẹ́kún ẹ dákun ẹkún ara wọn kódà bó bí ó sì Islam tẹ́lẹ̀tẹ́lẹ̀ a gbọ́ wípé MC Olúọmọ ṣiṣẹ́ lára ẹ̀ ó ti ń kírun ó ti ń gbààwẹ̀ ó ti ń yọ zàká kọ́lọ́mbà àṣẹ MC Olúọmọ lẹ́sìn bí ó tiẹ̀ rí bẹ́ẹ̀ ebó sojú tèmi náà bí ẹ̀ẹ̀mejì tí mo wá lọ nínú Ramadan tí mo lọ bá MC Olúọmọ mo bá ń bẹ̀ wọ́n jọ ń sin lọ́hùn ni àtúnjọ pàdé ní wàásí ni kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayín di mínísítà Ọlọ́run báyìí kí ló dé tẹ́ ẹ fẹ́ di PA Ọlọ́run ẹ̀yin yìí náà lẹ́ ń fara ni àwọn oníṣẹ̀ṣe fi hàn fi dìde ẹ̀yin lẹ bú wọn ẹ̀yin lẹ tọ́ wọn àmọ́ àwọn tí wọ́n jẹ́ ọ̀gá tí wọ́n tọ́ wọn wọ́n ti gborí pamọ́ ẹ̀yin yìí náà lẹ lọ tọ́ àwọn ẹlẹ́sìn Christianity ẹ̀yin yìí náà ní ojú ta ni o mọ̀ ojú mẹ́ta ojú ta ni o mọ̀ ojú mẹ́ta ojú làlàlà òde fìtínà ojú ta ni o mọ̀ ojú mẹ́ta. Abu Talib ọ̀nkú ànábì ni kò ṣe Islam tó fi kú ànábì bẹ́ẹ̀ olóhùn ò ṣe Islam ọwọ́ ànábì ló kú sí ànábì ní kó wí la ilaha illallah lọ́wọ́ wí ètò wọn pàdé wájú Ọlọ́run kò sì wí ànábì ò torí ẹ̀ ṣépè fún un ànábì ò sọ yí pé ẹwọ́ òkú ẹ̀ fàájà kó jẹ́ ẹ̀ síbẹ̀ gbọ́n bàbá ẹ̀ ni òun lọ́tọ́jú ànábì dàgbà bẹ́ẹ̀ bá wá mọ̀ yẹn lọ wo tànábì Ibrahim nínú Al-Qur'an Rabbi gírìlì wàlíwàlí dáyẹ wàlí máa ń dakhala bayti kódà bọ́lọ̀ wò ní gbà ó ṣe fún bàbá ẹ̀ ọ̀ṣẹ́ bọ́ ni bàbá tó bí Ibrahim ó ṣe fún bàbá ẹ̀ pé Ọlọ́run bá foríjì bàbá mi foríjì gbogbo ẹni ó bá wọlé mi Ọlọ́run tó kọ sínú Kùránì pé Ibrahim wí bẹ́ẹ̀ Ọlọ́run ò dẹ̀ sọ ní parí àyà yẹn pé òun kọ́lé lọ́wọ́ kò sọ pé òun gbà kò sọ pé òun kọ́lé lọ́wọ́ ìbẹ́lẹ̀ bọ́ ló ṣàdúrà fún kí ló dé tí Islam ti yín wá gbóná ju tàwọn ará Saudi lọ báyìí ẹ sì bẹ̀rù Ọlọ́run nínú gbogbo ìran Nàìjíríà Yorùbá ló gírètì jù tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ìbò la gírètì sí máa ń sìn ẹ máa rí Ìbò méjì fáànù kódà bọ́ jẹ́ fẹ́ẹ̀kì ẹ máa rí Ìbò méjì owó ẹ máa rí Ìbò méjì iná ẹ báwọn tiẹ̀ ṣe nǹkan kan fáyé wọ́n wúlò fáyé kí lẹ́yìn ẹlẹ́sìn yìí ńlẹ̀ Yorùbá kí lẹ́sìn kí ni mí kí ní kan méjì tiyín ẹ mú jáde kódà bó jẹ́ báísíkù ẹ mú jáde kí lẹ fi wúlò fáyé ẹ̀sìn nìkan kọ́ la wá sìn láyé ẹ wá sìn lọ́n láyé ẹ̀dẹ̀ wá lò gbádùn láyé ni kókó ń ta wá sìn ni pé ká wá sìn lọ́n Quran náà ni wala tansa nasibaka mina dunya never you forget that you have certain duties to discharge in this world ọ wáyé nítorí ẹ̀sìn nìkan ó láwọn ojúṣe kan tó gbọ́dọ̀ sí láyé kó tó lọ ìran Haúsá ti stabilize tá a bá ń tanra wa jẹ lókun Haúsá wọ́n fẹ́ẹ̀ má jẹ ẹgbẹ́ Yorùbá mọ́ yàtọ̀ fún àwọn tí wọ́n bá ń fẹnu gbálẹ̀ pé ẹ ń support Haúsá ọ̀nà Haúsá jìn in term of cooperation ẹ lè mọ yàtọ̀ tí ń bẹ láàrin Sufi àtàwọn oníhàlùsùn náà ebi àwọn náà ebẹ́ sìn tí wọn ebi wọn pọ̀ jù wá lọ
kí ló dé táwọn fi ọpọlọ ṣẹ̀sìn tiwọn n tó lè bí Haúsá nú jù ní kó bú ànábì tàbí kó mú Kùránì kó ṣe bó ṣe wọ̀ kò sí tí wọn ò lè ṣe tó o bá ti yọ méjèèjì yẹn kúrò Kírísítẹ̀nì ń bẹ nínú wọn ọ̀sẹ̀bọ ń bẹ nínú wọn wọn sọ fún ẹgbẹ́ ń gbégbó lápá kan lé Haúsá ni wọn àtòrí ẹ̀ bá wọn jà lakum dinukum waliya din ṣẹ̀sìn tiẹ̀ kẹ́mi náà ò ṣe tèmi àwọn tí wọ́n ń fi ògùn wá owó jù mélòó làwọn tí ń fún ògùn wọ́wọ́ nílẹ̀ Yorùbá àwọn tí ń fi ògùn wá owó nílẹ̀ Haúsá ti pọ̀ jù tilẹ̀ Yorùbá yìí lọ àwọn yẹn ń bàjẹ́ kí ló pọ̀ wọ́n ń bá màálù lò pọ̀ kò sí tí wọn ò lè fi sògùn owó kí ló le tó báyìí tí ń bá ro lọ tí ń bá ro bọ̀ brain mi ò tún sọ fún mi pé Akeugbagold ó wà lára àwọn tí ó pa náà kínní àmójú rẹ̀ ó fojú winá gan èmi náà ti prepare ní tí mo kàn níjì lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn Ọlọ́run lára mi tí wọ́n bá ti ń gbé ìbàjẹ́ jáde tí wọ́n fabricate irọ́ oríṣiríṣi ẹ kàn máa bá ń kọ́ síbẹ̀ pé lóòótọ́ ni ó yá ẹ tún wí mí we still love him pẹ̀lú gbogbo tó wí we still love him tẹ́ ẹ bá ti ń kọ̀ yẹn àánú Ọlọ́run ní mú ẹyin gbà ọba mi ò da orí bò yín gbogbo ń tẹ́ rí wọn mọ̀ mọ̀ yí pé máa face a lot of challenge lórí pé kí mùsùlùmí àti Christian àti oníṣẹ̀ṣe ká má bára wa jà mo mọ̀ pé I will face a lot of challenge a lot of bully ló ń dúró dè mí I know very sure toró lè ò ní fẹ́ ká ẹ gbà tó ń jẹ lọ́wọ́ òun mo mọ̀ èmi náà ti prepare pé tó bá jẹ́ pọ̀kan nù nǹkan tí ó wà nù rẹ́kọ̀dù mi jọ mo bá lọ nìyí wípé mo gbìyànjú kí a ṣọ̀kan ní tàbí tí gbogbo rẹ̀ dàrú wàláhì kò sí tó burú mẹ́ gbogbo tí ẹ bá fẹ́ gbé wá mọ̀rẹ́dì gbogbo ọba lórúkọ ajé mọ̀rẹ́dì ẹ bá sọ wípé èmi ni mo gba ìyàwó Buhari no problem kódà ká ẹ gbé fọ́tò mi sórí ìyàwó Buhari bẹ́ẹ̀ ṣe gbé ń jọ sí I don't body clear bọ́bá ti ń gbé wá ní tí nǹkan máa sọ tẹ́ máa gbọ́ lẹ́nu mi ni pé yes ó ní gbé kan wá kí n sọ pé mi ò sí no ọba sọ pé mi mo lead Boko Haram yes and so what ṣé wọ́n lọ́lọ́ ni àbí wọ́n ládájọ́ tó sọ mí.